bàbá mi kádé ní kẹ́ o, Olúwatósìn o, orí gangan Olúwatósìn ọmọ Adésànyà ni mò ń ké sí. Òní ní sọ́jọ́bí rẹ̀ gangan, àdùnmáàdán arẹwà lóbìnrin. Àṣeyí sàmọ́dún mo lọ́dún ayọ̀, ọdún ire ọdún ìdùnnú ló mọ báwọn ṣe. Kóríwá jẹ́ ogbó bí olúgbogbo ti gbó, kóríwá dákun kó jẹ́ ogbó bí olúgbogbo ti ń gbó nílé ayé. Ìwọ ò mà ní rohùn bẹ́ sọnù bí ó ṣe bí ọmọ, orí rẹ̀ ó wá ní burú o. Ìṣẹ̀dá rẹ̀ mọ̀mọ́ ní gbàbọ̀dé, ikú mọ̀mọ́ níjà ọgbà lọ́wọ́ àwa. Ọmọ aráyé ó wá nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ, àrídùnnú rẹ̀ ó wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Olúwatósìn Adéníkẹ́ òní wá ní sọ́jọ́bí rẹ̀ gangan, mo ní kó gbéra ńlẹ̀ kó dìde. Olúwatósìn ọmọ Adésànyà dìde. Àìsáyà 51 ni wọ́n kọ́ nítorí tirẹ̀. Wọ́n ní Olúwatósìn dìde kí o tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé. Ògo Olúwa sì yọ lára rẹ. Mo tún wá tẹ̀síwájú, mo wọnú Bíbélì lọ. Psalm 19 mo béèrè wípé nítorí ta ni wọ́n ṣe kọ́. Wọ́n pé nítorí Olúwatósìn ni, nítorí Adéníkẹ́ àti àwọn ẹbí rẹ̀. Mo wá béèrè pé báwo ló ṣe jẹ́. Wọ́n ní àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, àti òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Olúwatósìn ọjọ́ dá ọjọ́ bọ̀, ìgbà tí ọ̀run dé ọ̀run sì mọ̀. Kò sì sí ohun kan tàbí èdè kan níbi tí a kò ti gbọ́ ìró wọn. Ọmọ lọ́jọ́ bí ó ní dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ni Adéníkẹ́ o, ìwọ ṣá ni mò ń kó bẹ́rẹ́ fún lọ́wọ́ o. Àbùkù wá ní kàn, Ọlọ́run ọba mi ò ní jẹ́ òkánjú kú. Wàá dàgbà wàá dògbó nílé ayé, ikú òjijì ó wá nípa ọ́. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe, àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ipẹ́. Ọmọ aráyé ó wá ní dèpò sáṣọ àlà rẹ̀, iṣẹ́ rẹ̀ ó wá ní dojúró. Wàá mọ̀ rí ṣe ni àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀, ìwọ náà máa jèrè ara rẹ̀. Wọn ò kú ní mọ̀sáré rẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Orí gangan Ajarat Abiodun ló pé wọ́n mọ̀ kí ọ lónígbèjégbèjọ ni. Ó ní kí n kí ọkọ rí ọwọ́ ẹ̀wà àmọ́ bí ọjọ́ o, àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ni. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ègbin ni mò ń pè Olúwatósìn àbíwọ́kọ́ ni mo ṣe ọmọ nífa. Adéníkẹ́ n ò kúkú lè ṣe ọmọ òjàre. Olúwatósìn ṣàlọ́mọ dára ó dẹjọ́ o, àmọ́lẹ́wà arẹwà obìnrin ni. Abẹ́yín funfun ní gbogbo ẹnu, ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́sẹ̀ oge. Àpọ́n bẹ́pọ̀rẹ́ àwòtún obìnrin ni. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ègbin ni mò ń pè èmi ò máa rọ́mọ ẹgbẹ́ tó burẹwà rí. Gbogbo wọn ni wọ́n ń fojoojúmọ́ dára bí ègbin ni. Mo ló gbọ́ ọdún ó sì kó àṣeyẹ, ìlọ́wádìílé àwọn bàbá rẹ̀. Olúwatósìn járelé o, Adéníkẹ́ dákun járelé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ ẹ̀pẹ́ alárọ̀ o, ọmọ Ògúnmọ́dẹ̀dẹ́, ọmọ gbáwọ́jọ́ má gbóṣìjọ, ọmọ kébíjọ márùn wélé rúnra, ọmọ aró pátírà ní màlé, ọmọ àṣekún owó, igi gbogbo ní sówó, ọ̀tọ̀ ní tóbi, ṣe bíbẹ̀ ní ṣe àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Bẹ́bẹ́ yìí lọ́mọ, mo lè jẹja, mo lè jẹyàn, ọmọ apẹja fẹ́jà jẹ. Ta ló sọ pé kò tómi lẹ́pẹ́ lé? Ẹ bàbá mi bí wọ́n, ta ló la bàtà bó tún bá bomi kó mi? Ẹ bèrè, ta ló ní abata bó tún bá bodò kódò? Ẹni bàbá mi dẹ́pẹ́, ṣùkùṣùkù ẹja là á gbélé wọn lọ́wọ́. Ẹni tí ò bàbá mi dẹ́pẹ́, egungun ẹja là á gbélé wọn lọ́wọ́. Gbogbo yín ẹ ká lọ kẹ́ tẹ̀lé mi dẹ́pẹ́, kẹ́ lè bá rí ṣùkùṣùkù ẹja mú délé. Ẹ̀pẹ́ alárọ̀ sani ń ṣẹlẹ̀ àwọn, ẹ̀pẹ́ alárọ̀ sani ń ṣẹlẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Adéníkẹ́ mo pé okú ọdún, Olúwatósìn mo ló sì kó àṣeyẹ ni. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ǹjẹ́ tó bá ní ìta ní nǹkan ìwé kí ọ̀la tẹ̀ kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibulayi Taraye fẹ́, Akanni Akewi Agbaye lórúkọ tèmi.